gbajúgbajà òṣèrébìnrin ni tí ó jẹ́ ọmọ Ìgbò ṣùgbọ́n tí ó ń ṣe tíátà Yorùbá, ìyún Nkechi Blessing. Ó mà ti fa ìbínú yọ, bẹ́ẹ̀ ló ti ki èpè burúkú mọ́lẹ̀ lórí ìjà tí ó ṣẹlẹ̀ láàrin Fúnkẹ́ Akíndélé tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Jennifer àti akẹgbẹ́ tí wọ́n ń pè ní Tóyìn Abraham tí gbogbo àwọn èèyàn túmọ̀ sí Tóyìn Àìmàkù tàbí Màmá Rẹ̀, tí ó sì ti jẹ́ kó di mímọ̀ kódà tó jẹ́ pé Ògún ló fi ń ṣépè fún gbogbo àwọn tí ó ń dá ìjà sílẹ̀ láàrin àwọn òṣèré tíátà, pẹ̀lú bó ṣe ní ọ̀rọ̀ tí òun sọ tí kò kan ìjà àwọn méjèèjì, wọ́n ti fẹ́ yí sí òun lọ́rùn, wọ́n sì ti fẹ́ máa dà á lé òun lórí pé ọ̀rọ̀ ìjà náà lòun sọ àti pé òun ṣàtìlẹ́yìn fún ẹnìkan láàrin àwọn méjèèjì tí wọ́n ń jà. Ẹ rántí wípé ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó ní ariwo ńlá sọ lórí ẹ̀rọ ayélujára níbi ayẹyẹ àfihàn àti ìkójáde tí wọ́n ń pè ní film premiere tí gbajúgbajà òṣèrébìnrin ni Ìyábọ̀ Òjó, ẹni tí ìnagijẹ tó ń jẹ́ Queen's Mother, tí ó ṣe ní ìlú Èkó, ìyún fíìmù The Return of Arinze. Níbẹ̀ sì ni awuyewuye láti ṣẹlẹ̀ láàrin Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé, nítorí pé nígbà tí Tóyìn Abraham tó fẹ́ lọ kí Ìyábọ̀ Òjó àti Fúnkẹ́ Akíndélé tán jọ jókòó lẹ́gbẹ̀ẹ́ ara wọn, àti Mercy Aigbe tó náà jókòó tì wọ́n, ìní Fúnkẹ́ Akíndélé ti kọ̀ láti dá Tóyìn Abraham lóhùn tó yẹ̀yẹ́ níta gbangba, tó sì jẹ́ pé fọ́nrán fídíò yìí ó gba orí ẹ̀rọ ayélujára gan, èyí tó jẹ́ kí ó jẹ́ pé ó ní ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ jù lórí ẹ̀rọ ayélujára lásìkò yìí, tó sì jẹ́ pé àwọn olólùfẹ́ Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé níṣẹ́ ni wọ́n jọ ń fa ọ̀rọ̀ yìí mọ́ ara wọn lọ́wọ́ gidigidi. Bẹ́ẹ̀ inú tó jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn ni ó ti mú ẹni tí wọn yóò ṣàtìlẹ́yìn fún, nítorí pé bá a ṣe rí àwọn kan tí wọ́n ṣàtìlẹ́yìn fún Fúnkẹ́ Akíndélé pé òun gan ló jàre nínú ọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ la rí àwọn tí ó ń ṣe àtìlẹ́yìn fún Tóyìn Abraham pé òun gan ni ó jàre nínú ọ̀rọ̀ yìí. Ṣá o, nínú ọ̀rọ̀ tí Nkechi Blessing tó lọ kọ, nínú ọ̀rọ̀ kan tí Fúnkẹ́ Akíndélé gbé sórí ẹ̀rọ ayélujára, ní Nkechi Blessing ló ti lọ kàn sára sí Fúnkẹ́ Akíndélé tó sì kọlà fúnkì sí abẹ́ èyí láti gbóríyìn fún Fúnkẹ́ Akíndélé. Eléyìí ìmọ̀ ló jẹ́ kí àwọn kan bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ burúkú sí Nkechi Blessing pé alábòsí ni. Wọ́n ní ó ti lọ ń fi hàn pé ẹ̀yìn Fúnkẹ́ Akíndélé ló wà, tó sì ní bí ẹni tó dalẹ̀ Tóyìn Abraham ni, nítorí pé ọ̀rẹ́ tí wọ́n fẹ́ràn ara wọn làwọn méjèèjì. Ọ̀rọ̀ yìí ló máa bí Nkechi Blessing náà tó fi ìbínú ki èpè mọ́lẹ̀ wípé kó tó di pé ìṣẹ̀lẹ̀ náà ó ṣẹlẹ̀ láàrin Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham, ní òun ti lọ kọ ọ̀rọ̀ náà. Ó ní àwọn méjèèjì ò tí ì jà, wọn ò tí ì yẹ̀yẹ́ ara wọn níta gbangba, tóun mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yóò padà ṣẹlẹ̀ lòun ti lọ kọ ọ̀rọ̀ náà, tó sì ní ọ̀pọ̀ ìjà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ló jẹ́ pé àwọn olólùfẹ́ àwọn àti àwọn oníròyìn orí ẹ̀rọ ayélujára tó ń pè ní blogger, ó ní àwọn ló ń dá sílẹ̀, tó sì ki oríṣiríṣi èpè mọ́lẹ̀ fún àwọn èèyàn náà tí wọ́n bá ń gbìyànjú láti fi orí àwọn òṣèré tíátà láti forí àwọn sọ orí ara wọn.